Ó rántí ìtàn àrẹ̀kú ọba oníjó. Àwọn kan pàgbò jó, wọ́n ń jó. Wọ́n wá rántí pé àrẹ̀kú a máa jó. Àbàtàjú kan wọ́n rí àrẹ̀kú. Àwọn bá ní àrẹ̀kú wá lọ jó. Àrẹ̀kú lòun ò lè jó, òun ní bàtà. Làwọn ọ̀rẹ́ rẹ̀ bá wúra wọn. Wọ́n bá kó bàtà fún àrẹ̀kú. Àrẹ̀kú bá bọ́ jó. Bàtà tí àrẹ̀kú fi jó ló jó tó fi yege. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní bàtà wọn ò jó dáadáa. Wọ́n ń di lọ́wọ́, wọ́n ń fìrégbè di lọ́wọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí í bú àrẹ̀kú. Àrẹ̀kú ní bí bàtà ọ̀bá jó òun ó jó. Wọ́n gbọ́dọ̀ àánú ló bá fún iṣẹ́ nu. Bá ń jó dáadáa, ó ń jó ṣùgbọ́n kò tà ń gun lẹ́sẹ̀. Àwọn tí wọ́n wá ní bàtà ni wọ́n sọ pé bàtà rẹ̀ kìtìkìtì yìí ní bá bẹ̀rẹ̀ orin. Àrẹ̀kú gba bàtà dúdú, gba bàtà Àrẹ̀kú gba bàtà pupa. Àwọn tí wọ́n ń fún ní bàtà ni wọ́n jẹ́ wá jó dáadáa tó fi yege.